lẹ́yìn tí àwọn méjèèjì tí wọ́n ti sọ̀rọ̀ síra wọn lórí ẹ̀rọ ayélujára Instagram tí ọ̀rọ̀ náà sì ti ń di wàhálà, àwọn àgbààgbà nídìí iṣẹ́ tíátà wọ́n ti parí ìjà gbajúmọ̀ òṣèrékùnrin ní Fẹ́mi Adébáyọ̀ àti ti gbajúmọ̀ òṣèrébìnrin ní Dayọ̀ Amusa, táwọn méjèèjì tí wọ́n sì ti jẹ́ kí ogun míì tí wọ́n ti jẹ́ kó ogun sinmi báyìí o. Ẹ rántí pé lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ níbi àfihàn fíìmù gbajúmọ̀ òṣèrébìnrin ní Ẹniọlá Àjàó níbi tí wọ́n ti fún ọ̀dọ́mọkùnrin tó sọ̀rọ̀ ẹ̀dọ́bìnrin òjijì ní ìyún Idris Okunleye ní àmì ẹ̀yẹ ẹni obìnrin tó mara mú jù, èyí tó fa awuyewuye ńlá káàkiri orílẹ̀-èdè yìí. Ó ní àwọn èèyàn wọ́n mà ti ń sọ̀rọ̀ sí Fẹ́mi Adébáyọ̀ tó jẹ́ gbajúmọ̀ òṣèré tó kéde Bobrisky gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú àwọn obìnrin tó mara mú wá síbi àfihàn fíìmù náà. Látìgbà tí ọ̀rọ̀ náà ti jáde, ẹni Dayọ̀ Amusa ló ti wà lára àwọn tó bọ́ sórí ẹ̀rọ ayélujára tó ń sọ̀rọ̀ sí Fẹ́mi Adébáyọ̀. Nígbà tí ọ̀rọ̀ náà yóò sì gbọ̀nà míì yọ, níṣe ni ìyàwó Fẹ́mi Adébáyọ̀ tí wọ́n ń pè ní Ìyá Ládùkẹ́, òun náà bọ́ sórí ẹ̀rọ ayélujára, ó gbèjà ọkọ ẹ̀, ó sì ń fún Dayọ̀ Amusa lésì. Èyí ló máa jẹ́ kí Dayọ̀ Amusa tó fáwọn méjèèjì lésì débi pé ọ̀rọ̀ náà ó di nǹkan tí wọ́n fẹ́ máa ṣépè fúnra wọn sí. Tí Fẹ́mi Adébáyọ̀ jọjú kó di mọ̀ pé ìlara òun ló ń ṣe Dayọ̀ Amusa o, àti pé òun kọ́ lòun kó bá tóun ní kí ìgbésí ayé ẹ̀ nídìí iṣẹ́ tíátà kó má dára, kó má lọ sókè, àti pé ẹgbẹgbẹ̀rún ẹ̀ kò lè já òun bọ́. Kódà ìyàwó Fẹ́mi Adébáyọ̀ tó jẹ́ kó di mọ̀ o, ipá lábòsí òun ní Dayọ̀ Amusa, nítorí pé kó tó lọ máa ba ọkùnrin jẹ́ lórí ẹ̀rọ ayélujára, àwọn méjèèjì jọ sọ̀rọ̀ lórí fóònù tó sì ló ṣèlérí fọ́kùnrin pé òun yóò lọ ṣàtúnṣe sáwọn ọ̀rọ̀ àbùkù tó sọ sí i, ṣùgbọ́n tán ní ọ̀tọ̀ọ̀tọ̀ ní nǹkan tó lọ ń ṣe ń bẹ̀. Èyí tí wọ́n ní ó bí obìnrin náà nú, tó sì fa ọ̀rọ̀ débi pé gbajúmọ̀ òṣèrékùnrin ní tí wọ́n ń pè ní Jigawa Ọjà náà dá sí i, tóun náà kọlu Dayọ̀ Amusa tó ń gbèjà Fẹ́mi Adébáyọ̀. Ní báyìí, lẹ́yìn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà òṣèré tó ti ń dá sí ọ̀rọ̀ náà, kódà tí àwọn míì bọ́ síta tí wọ́n ń pàrọwà sí àwọn méjèèjì, àwọn bíi Fẹ́mi Branch, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Fẹ́mi Adébáyọ̀ àti Dayọ̀ Amusa wọ́n ti parí ìjà báyìí o, tí wọ́n sì ti bá Dayọ̀ Amusa sọ̀rọ̀ pé kò gbọ́dọ̀ sọ̀rọ̀ sí Fẹ́mi Adébáyọ̀ mọ́ lórí ẹ̀rọ ayélujára lórí ìṣẹ̀lẹ̀ náà.